kálukú níláyè kádàrá. Ìgbà ọgbọ́n ìgbà kádàrá fún ẹ̀dá láyé. Bí kálukú ṣe ń lògbà pẹ̀lú kádàrá nínú ayé rẹ̀. Ọ̀nà tí kálukú gbà jẹun tí ó gbà mú. Ìṣèlò ìṣẹ̀mí ẹ̀dá nínú ayé. Ó ń tẹ̀lé kádàrá lẹ́yìn ni. Ẹnìkan kò lè lògbà ẹnìkan o. Ẹnìkan kò lè gbé ìgbà ẹnìkan rù. Kálukú ló ní ìgbà àti àkókò kádàrá ẹ̀ nínú ayé. Mo kì í pe ẹ̀kú lé ní gbogbo ilẹ̀kílẹ̀. Mo kì í ní gbogbo ibi tí ẹ bá tún ti ń láǹfààní àti máa gbọ́ Jogbo. Wọ́n á ní ọgbọ́n ló gbà bàbá ara mú. Bí ẹ̀dá ọba fọgbọ́n lùgbà nínú ayé, wọ́n jẹ́ máyé ni. Àfi kẹ́dà lo ìgbà ire dáadáa ni o. Ẹ káàbọ̀ sí orí àti ètò ìlú Jogbo. Mo kì í ní gbogbo tìbútòrò káàkiri àgbáyé tẹ́ bá ti láǹfààní àti máa wò wá. Ìkànnì Cream Radio. Ajá àbálẹ̀ tuntun ni. Òun ni mo fi ń kí í pé ẹ káàbọ̀ sí ìlú Jogbo. Ní ibi tí a ti ń kanra wá ń kó tẹ́ni tó kàn yán kò tó ranjú mẹ́ni tó kàn ń kó ni o. Níbi tí a ti ń yínra wa lé ìkànnà jìyà ẹ̀ṣẹ̀ tẹ́nìkankan ò jẹ́. Ibi tá a ti ń bínú ara wa tí a ti ń ṣèbàjẹ́ ara wa ni. Ìlú Jogbo tó jẹ́ pé tá a bá rí ẹni tó fẹ́ ga sókè ká fà wálẹ̀ ohun gangan náà ni tá a dúró lé lórí o. Ọ̀rọ̀ àsọbàjẹ́ àsọnù nílùú Jogbo. Ìfẹ̀nu tẹ́ńbẹ́lẹ̀ nǹkan tí a bá ṣe láwùjọ Jogbo. Wọ́n kì í pé ẹkú lé. Lórúkọ ọ̀gá wa Ẹniọlá ọmọ Afọlábí. Ìgbàláyé ọ̀rẹ́ mi. Àsìkò ní gbogbo nǹkan láyé. Ìgbàláyé ọ̀rẹ́ mi. Àsìkò ní gbogbo nǹkan láyé. Àṣìṣe tó dára lásìkò iṣẹ́. Àṣẹrẹ́ tó ti yá lásìkò rẹ̀. Àṣìṣe tó dára lásìkò iṣẹ́. Ẹ jẹ́ kí n gbà báyìí wọlé kẹ́ ẹ lè bá a mọ̀ pé a ti wà lórí àtẹ ètò Jogbo. Mo ráyè mo sáfáyé o, mo ráyè mo sáfáyé, Àyìndé mo ráyè mo. Lórúkọ ẹni tí Ọlọ́run ọba mi kó kọ́kọ́rọ́ ọ̀kan nílé lọ́wọ́. Ẹ̀rù ẹ̀dá má bà mí. Ẹni tọ́lọ́run pè tó fi sẹ́rán ní ìgbà tí ò sẹ́mi àti ń bẹ̀. Kúnú rẹ̀ ọmọ àdámọ̀, mo ráyè mo sáfáyé. Bàbá wa. Mo ráyè mo sáfáyé o, mo ráyè mo sáfáyé. Barrister Chief. Mo ráyè mo sáfáyé o. Bùkọ́lá Ògúntọ́lá. Bàbá mi, mo ráyè mo sá ẹ̀rù bàbá mi. Ẹ mọ̀ pé kéèyàn tó lè wò sọ̀sọ̀ kó tó lè dá rédíò station sílẹ̀. Sáfáyé. Kó tó lè ní àgbékalẹ̀ rẹ̀. Ọlọ́run bá lórúkọ tó. Kó wá wá àwọn tí ó tọ̀nà tọ̀ pé kí wọ́n tọ̀. Ǹjẹ́ o jàre? Kìí ṣe ń tó rọrùn rárá o. Ẹni mo fi ń kiri pé káàbọ̀ sórí àtẹ ètò Jogbo. Àtọ́ bàbá o, mọ́pẹ́ nìkan ní bàbá o, òkè apáta pìtì. Adigun nínú yí àdá kì í kú lágbẹ̀dẹ ìran kọ̀ọ̀kan òbúlẹ̀ tì. Mànàmáná tó sojú ọ̀run wàrà. Orúkọ lọ́wọ́ bá
ọlọ́run ọba mi ni kì í ṣagbára ẹnìkan o. àìdù ọba lọ́la o. Adigun Kikioro ló kọ tèmi. kí lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sí ìlú Jogbo. ẹ ṣáàrí gbogbo ẹ̀ bí ó ti ń lọ gbogbo ẹ̀ ti rí. ẹgbẹ́ tirẹ̀ òkò àìdù ló ṣẹ̀dá ẹ̀. ẹ rí bí àwọn Boko Haram ṣe ń ṣe ní apá kan nílùú Jogbo. ẹ rí bí àwọn ajínigbé bí wọ́n ṣe ń hùwà bó ṣe wù wọ́n. ẹni pé wọ́n dalẹ̀. àìdù ló ṣẹ̀dá ọ̀wọ́n sá. sáà kan ti fi sẹ́ràn wọn tí wọ́n dalẹ̀ rẹ̀ rí ni. nínú ayé. ẹ mọ̀ pé ọmọ tá à ń ránṣẹ́ ilé tòrutòru tẹ́lẹ̀ sórin ni. tá a ní kọ́lọ́mọ́ ba nǹkan jẹ́ kọ́lọ́mọ́ bí nǹkan lulẹ̀. igi pẹ̀lú èèpo. tí a ti gbàgbé ọ̀la pé àwa náà lè padà dépò. ṣẹ̀dá gbogbo wọn sáré ẹgbẹ́. ó wá dé pé àwa náà wá dé ipò náà tán. nígbà táwa náà wà ní ipò náà tán. gbàgbé tìrọ̀nù pẹ̀lú iná. ọmọ ìdámọ̀ lọ lọ́hùn dákẹ́. àwa ní ọmọ táǹkádà táǹkógilé lọ́wọ́ ipe kó sí mẹ́dọ̀. èmi ò. yẹ́sọ̀ mà pé àwa náà ti wà ń pò báyìí. bẹ́ẹ̀ o. àwa la wà ní ipò báyìí. kálẹ̀ ló ṣẹ̀dá wá sá. a gbọ́dọ̀ bà nǹkan jẹ́ mọ́. ẹ gbọ́ sírú ọmọ bẹ́ẹ̀ kò ní máa tẹ̀ iwájú sírú ọmọ bẹ́ẹ̀ tó ti rí mọ̀dọ̀mọ̀dọ̀ tó ti fọ́ sí lẹ́ẹ̀kẹ́. ìsirá ìlà o. wọ́n mọ̀ pé níbi ká da nǹkan rú ká gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn kí gbogbo ẹ̀ rú gbùdùgbùdù. ẹlẹ́dùn máa dá sí ayé. ó sì mọ̀ pé ibẹ̀ ni ti ń jẹ ibẹ̀ ni ọwọ́ ẹ̀hún ti ń pọ́n lórí dáadáa. ẹ wá ní kọlọ sìmẹ̀dọ̀ kọ́mọ kóyógun jà kó sinmi ogun ṣerú ọmọ bẹ́ẹ̀ lè padà bẹ́ẹ̀ bí ni. ìyá ní kó wà tó lulẹ̀. wá di kànáńjẹ́gbọ́n sí wọn lókè lọ́hùn-ún ìrì mẹ́kùnún. àtọmọ olówó àtọmọ tálákà àtọmọ ìlú màkà àtọmọ ìlú ọ̀mọ́ ọjọ́ dáadáa nìkan. gbogbo wọn ló di wàhálà sọ́run àwọn kidnapper yìí o. ní kọ̀kọ́rá ọlọ́run ọba òpin dọ́gba ní o. ẹ̀ ń sọ ní pé àwọn nu ọlọ́run àwa ní ẹja múra sọ̀rọ̀ ara wa o. lójú tá a ti ń wòrò wọ́n dẹ́nu tá a ti ń jẹun òun náà ló ṣẹ̀dá etí lójó ọ̀tá ó sì wà lójú gbọ́ o. ó jẹ́ paríparí ẹ̀ o. kàdá aláwọ̀ wá kàdá yìí o. àyọ̀mọ́ oníkálukú tẹ̀lé wa wá sáré ní o. ọjọ́ kan náà ṣáláàbí wọn o. ẹ má gbàgbé pé bá a bá ṣe ń bá àyàn jẹ́ bá a bá ṣe ń wá ìṣubú ọmọlàkejì ká máa rántí ìgbà tí àwa náà ga ní ìgbà tí ọlọ́run bá sọ pé àsìkò tó kí àwa náà kí òórùn wa káwọn kan náà fẹ́ fi sá sọgbẹ́. ọmọ kọ́hìndé. tó jẹ́ pé wọ́n mọ̀ sí bàbá rere bàbá sà fún wa ṣùgbọ́n ẹ má gbàgbé pé a ti bà nǹkan jẹ́. lè jẹ́ ìjìnìyà kó jẹ́ jẹ́. a ti lo ìwà wọ̀bìà a ti fi da nǹkan rú nígbà tá a ti jẹ́ nǹkan kan. a ti fi ìwà wọ̀bìà a ti fi da àwọn tó wà ní ipò àṣẹ láàmú nígbà náà lọ́hùn-ún. nígbà tó bá lè ní ẹnìkan tó ní sọ̀rọ̀ pé. ọmọ onítàṣe kó wá gbogbo wa. ọlọ́wọ́n bá tọ́jà dúdú lọ. òun ò ní jẹ́ kí ìjọba náà kó rọrùn fún. ẹ gbọ́ bó náà bá wá déjọba náà tán tí ò lérò pé ó lè dérú ìjọba bẹ́ẹ̀ ṣé ayé òjò rọrùn fún bí. àwọn lọ́wọ́ mi òtítọ́ ọ̀rọ̀ wọn ti ń ṣe lóko. gbogbo ohun tí a bá ṣe lónìí ẹ̀jẹ̀ a máa rántí pé ntẹ́tí wa bá gbọ́ òtítọ́ ọ̀rọ̀ ọbẹ̀ ní kẹ́ ẹ jẹ́ ká mú ó lè kóró létí mi àti ẹ̀. tó bá ti ṣe máa fi ṣe sínú dúdú sani àìlè agbájọ. akíra ní kókò mọ́ torí o. táwọn akíra ní kókò mọ́ torí tó kọ́ di ẹ̀dá sílá ní nàìjíríà yìí lágbérí onínú àìyàn dúdú. nílùú Jogbo oríṣiríṣi àrà ni wọ́n ń fira wọn dá o. wọ́n fi wàṣẹ́ jà bí èpè. wọ́n fi agbófinró nílùú Jogbo wọ́n fi ń bá àwọn kan jà bíi kẹ́ni wọ́n bọ́.
ẹni tó bá sọ òótọ́ nílùú Jogbo wọ́n san ní kò lórí ni o. tí òun náà bá sì ti jẹ mọ̀dọ̀mọ́dọ̀ láàrin wọn tó lẹ́nu ń bẹ̀ àwọn tó kó jọ mo mí pé àwọn property tó kó jọ gbogbo àwọn ọ̀rọ̀ tó ti ṣe látọjọ́ àárọ̀ rẹ̀ wá òun ni wọ́n fi máa bá a jà ìgbà yẹn ni wọ́n máa sọ pé kò ní gbàkọ̀ láwo dá ló lélẹ̀ yìí. ibi tó bá kù díẹ̀ ẹ̀já wí encouragement ló kù bá wa dúdú ìjọba náà ó wà lọ́wọ́ ká wa lọ. ẹ̀gbọ́ níbo là ń lọ nílùú Jogbo. wà lọ́wọ́ mo sọ níjó náà lórí àti ètò ìlú Jogbo wípé ṣé nǹkan ò ti fẹ́ máa bọ́wọ́ rí níbi tá a dé níbi tá a ń wà lọ ọ̀nà tí à ń gbà sí bó ṣe yẹ ká máa tọ̀ pẹ̀lú àwọn adarí tí ń darí wa sáwọn ló yẹ kó wà ń bẹ̀ ǹjẹ́ wọ́n ká tòbí ṣé kìí ṣe ìjọba ara tiwọn nìkan ni wọ́n ń ṣe ṣé kìí ṣe pé àwa náà jẹ́ ń bẹ̀ ẹ̀jẹ̀ afátẹ́gùn sáwọn aráàlú. àwa dúdú ibì kan náà látò sí ọmọ ìbùnú adámọ̀ tàbọ̀rí. mo sọ yẹn bẹ́ẹ̀ mo sọ nípa dọ́là mo sọ nípa dọ́là àti náírà pẹ̀lú bí náírà ṣe ń dọ̀bálẹ̀ níwájú dọ́là wọn. ibi ni ló ń bẹ̀rù bóyá ká má. mo sì mú wa ṣèrántí ní láti ọdún 2005 ká mú láti bẹ̀rù ká wòye tí dọ́là jẹ́ nígbà náà lọ́hùn sí 200 naira lẹ́wà. kò máa yẹ kó sọ wá ń dẹ́. ẹ wá wòye tí dọ́là jẹ́ báyìí sí 500 naira wa 500 naira ìlú Jogbo kò ní yìí mà níwájú dọ́là. 500 naira kà ní dọ̀bálẹ̀ ni pé yẹsà mo ti gbà yín lọ́gàá. ọmọ ṣe o. orí àdìgbò ní. ṣé ká ní pé ìjọba wa wọn ṣe kínni wọn àmúyányá tó àbí àwọn tó wà ní ipò nílùú Jogbo wọn kà á tò wọn yẹ nípò adarí ni. káwa náà ó tún kọ̀ orí. bó ṣe ń ṣe kẹ́míkà yìí káfọ́ òkábì ẹ̀fẹ́ orí àdìgbò fún káwa náà ó ṣe kọ̀yọ́jú káyé bínú orí àwa lọ́sàn ọ̀rọ̀ rẹ̀ ẹgbẹ́. mo tún wá ṣàlàyé pé ní ìgbà tí dọ́là ẹyọ kan tó bá ti ń gbá 500 naira ìlú Jogbo létí ẹjọ́ kí ni kí 1000 wá máa ṣe o àfi kọ́ máa sá lọ ìgbà lọ fẹ́ sáré tí ò ní bá. ibo ló fẹ́ sáde tí ò ní bá ọ̀nà wo ló fẹ́ gbà tí ò ní lè mú àyàfi kó lọ́n ṣàánú wa nílùú Jogbo náà nítorí pé ọ̀nà tí à ń gbà nílùú Jogbo bá a sì ń darí nílùú Jogbo ọ̀nà tí à ń tọ̀ nílùú Jogbo ta ló lè gbà wá ní ìlú Jogbo. wọ́n ní ọgbọ́n lọ́gbà o wọ́n ń yí ma náà ni wọ́n ń fi kan yí kan má kan wọ́n ń fi ìkan tó kan má kan ẹ gbọ́ níbo la fẹ́ tò dé níbo la fẹ́ yí dé sí báàsì máa tẹ̀síwájú rè nílùú Jogbo. ṣé ẹ gbàgbé àwọn tó fẹ́ sòótọ́ pọ̀ nílùú Jogbo àwọn tó fẹ́ kí ìyípadà dé bá ìlú Jogbo wọ́n pọ̀ gan. àwọn tó ń fojoojúmọ́ gbé ọpọlọ kalẹ̀ pé ẹ jẹ́ ká tọ̀ báyìí pẹ̀lú òwe òfin tá à ń lò nílùú Jogbo. ló mú ẹ̀yà kan nínú ẹ̀yà mẹ́ta nílùú Jogbo tó ń sọ pé wọ́n fẹ́ ya ní ìgbà tí wọ́n rí i pé ìtọ́ wà nílẹ̀ yìí orí ti ń ta àwọn ẹ̀yà kan orí ọ̀tá àwọn ẹ̀yà kan o. ẹ má gbàgbé pé mo sọ nípa omi òtóró ní abala àwọn ẹ̀yà kan tó jẹ́ pé òun ni ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta yòókù ni wọ́n fi ń ṣe ọrọ̀ ajé wọn. nígbà tí wọ́n ti ju kòkó nù wọ́n ti ju òwú nù. ọ̀rọ̀ tí ń sọ gọ́fà ní ìjọ. ó ń ṣe gbogbo wa ní bàbá. èyí tó ń sọ gọ́fà náà ló ń ṣe gbá.
ọ̀rọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀dẹ̀ tó mú mọ́ ẹ tí yóò sọ̀rọ̀. ìgbà wo la fẹ́ mú mẹ́radà ìgbà wo la fẹ́ hù díẹ̀ dá o. ìdánilójú gbọ́. ẹ gbọ́ bí aláwọ̀ àmẹ́yà bá wà títí tó wá gbé sórí ìrìn nípa àfi kó lu àgbà lu Jogbo. Ladies and gentlemen, lẹ́mi yọ iye ìta àti gbọ́dọ̀ abẹ́rẹ́ èyí tí mo tún ń gbèdé. Adéyínmi ká olókùn ọ̀la, Àyìndé ògún bari wọn dá. If you wanna see bari wọn dá, you gonna see wọn dá wò. Kọ́ni tó kẹ́kọ̀ọ́ ṣàlàyé ẹ̀ka ayé gbọ́. Ẹ kọ́kọ́ bá mi tẹ́wọ̀ àdúrà yìí o. Gbogbo aláboyún lé tí wọ́n di wọ́ọ̀dù tẹ̀ sínú. Ewé ṣe ń bọ̀ o látọ̀rí igi pẹ̀lú ẹṣin aláwùrà bí. Bí kò ní pa lára ẹ̀. Gbogbo yìí lè máa bímọ èrè. Agbóhùn ìyá pẹ̀lú ọmọ ẹ̀. Gbogbo yìí lè máa bí wẹ́rẹ́. Lọ́jọ́ tọ́mọ tó ti dẹ́rù sọ́kọ̀ gbóhùn rẹ̀ ilé ayé. Tó bá ti dénú ìyá rẹ̀ ló ti bẹ̀rẹ̀ ọ̀tá níní. Bálaboyún bá yọ lókèrè ó máa rojú gbogbo bí ibùnú ọmọ àdàmọ̀ wọ́n ní ta ló rán níṣẹ́ o nígbà tó ń jẹ́ ẹgbàdùn ẹ̀ talẹ̀ ń tó wí fún wọn lọ́lọ́ kórí orí ìlànà kí ló wá rojú kókókókó fún. Bímọ rí ara mọ lẹ́yìn adìyẹ o àtìrẹ́wúrẹ́ tó bímọ mẹ́fà rí. níbo la fẹ́ lọ níbo la fẹ́ dé ọ̀nà wo la fẹ́ gbégbà bó la ṣe fẹ́ tọ́ bó la ṣe fẹ́ rìn nílùú Jogbo. ẹ gbọ́ wọ́n ṣèbàjẹ́ ìbàjẹ́ pọ̀ lọ fáabàdà ni. àwọn ìjọba bí wọn àgùntàn olóòbí lọ́jà ewúrẹ́ olóòbí lóde àwọn alámúgbèrò tó lóde àwọn alámúgbèrò tó. káwọn tó bínú máa bínú káwọn tó bínú máa bínú àjìmọ̀pẹ́pẹ́ ní màmí làwọn tó bí wọn o. àjìmọ̀pẹ́pẹ́ ní màmí. ọ̀pọ̀ ẹni tó fẹ́ sòótọ́. bí wọ́n bá dórí tẹlifíṣàn ní Jogbo àbórí rédíò ní Jogbo àbí wọ́n bá lọ sójú ìwé ìròyìn tí ìwé ìròyìn ìlú Jogbo bá gbé wọn jáde. ajá ìjọba ìlú Jogbo ni wọ́n máa fi lé wọn káàkiri. wọ́n sì ti wá àwọn ẹ̀sùn tí kò nídìí tẹ̀lé wọn nídìí. gbogbo àṣìṣe tí irú àwọn tí ó yí padà láti gbìjà ìlú Jogbo tí wọ́n ti ṣe sẹ́yìn òun ni wọ́n lọ máa ń wá jáde fún wọn o. gbogbo ìbàjẹ́ tí àwọn tí ó repent wípé kìíní rẹ̀ gbọ́dọ̀ máa tẹ̀síwájú báyìí tí wọ́n sì dúró pé ìtẹ̀síwájú ilẹ̀ Jogbo ó jẹ àwọn lógún ó gbọ́dọ̀ dúró bẹ́ẹ̀ dígínì. ṣùgbọ́n gbogbo wọn pátá ajá ìjọba ìlú Jogbo ni wọ́n máa fi lé wọn káàkiri o. ajá mi ló pẹ́pẹ́ yẹn ṣe é mọ̀ láti gbàdé jẹ́lú. tí wọ́n bá wọṣọ àlà funfun ọ̀nà tí wọ́n fi gbà fi rẹ̀ pa ní gbogbo ẹ̀ láró ọ̀nà tí wọ́n fi ọ̀dà pa wọ́n lórí délẹ̀ ọ̀nà tí
wọ́n sì di ẹni àná ẹni ìṣubú níwájú wọn ẹni ìjọba ìlú Jogbo máa ń san o. kò sí ẹnì kankan tó gbọ́dọ̀ sọ̀rọ̀ tako ìjọba ìlú Jogbo. wọ́n sọ̀rọ̀ tako ìlú ìjọba Jogbo lónìí rí wàhálà ìjọba ìlú Jogbo. ẹ gbọ́ níbo la fẹ́ sí dé ibo la fẹ́ tì dé tó jẹ́ pé ìjọba ìlú Jogbo bẹ́ẹ̀ bá ti sọ̀rọ̀ ẹlòmíì ò gbọ́dọ̀ sọ̀rọ̀ lé. pẹ̀lú àwọn fọ́nrán kan tí ó ti fi hàn pẹ̀lú àwọn tó ti ṣèjọba nílùú Jogbo rí ní ìgbà tí wọ́n kó ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ pẹ̀lú ara wọn pẹ̀lú ìbágbé àti ìbáṣe ọ̀nà tí wọ́n sì gbà ṣe ìjọba nílùú Jogbo tí wọ́n fi gbé papọ̀ pé kí wọ́n máa jẹ́ orúkọ báyìí kájọ máa ṣe àṣepọ̀ ká sì máa ní adarí kan pẹ̀lú bí wọ́n ṣe wá ń bàbọ̀ láti ọdún 1960. àwọn ẹ̀yà kan nínú wọn wọ́n pera wọn ní born to rule ẹni born to what born to rule. wọ́n gbàgbọ́ pé àwọn ìní àwọn gbọ́dọ̀ máa ṣe ìjọba bí àwọn ẹ̀yà méjì yòókù bá ṣe ìjọba ẹ̀kan àwọn gbọ́dọ̀ sí bí ẹ̀mẹ́ta. àwọn clause tó wà nínú ìgbà tí àwọn ìbò aláwọ̀ funfun tí wọ́n ń kó wọn jọ ní ìgbà náà lọ́hùn láti sọ ìjọba ìlú Jogbo di ẹyọ kan tí ò ní máa jẹ́ pé northerners àti western wọ́n máa ṣe ìjọba láàyè ara tiwọn. ẹ̀gbọ́ níbo la wá gbede torí ti ń ta àwọn ẹ̀yà kan tí àwọn ẹ̀yà kan ti gbàgbọ́ pé àwọn làwọn níjọba àwọn làwọn gbọ́dọ̀ máa ṣe ìjọba lọ. ẹ̀yà kan wà nínú ẹ̀yà wọn tí kò ṣàlàyé ọ̀rọ̀ délẹ̀ dáadáa tí ò sọ̀rọ̀ sókè pé òun lọ ṣùgbọ́n ẹ̀yà kan ti wà tipẹ́ láti ọdún 1965 sí 67 tí wọ́n ti pariwo pé àwọn ń bá tàwọn lọ. bí ìgbà tí wọ́n ń kọrin lábẹ́lẹ̀ lórílẹ̀ tí ọmọ aráyé ń gbà náà lọ́hùn-ún tó jẹ́ pé ẹni tí ó jẹ́ adarí wọn ká sọ pé ara àwọn wàhálà àti àwọn àdójúkọ tí wọ́n dojúkọ ń gbà náà lọ́hùn-ún ní arákùnrin padà síkínní lọ padà bá lọ pẹ̀lú àwọn ẹni tó ti kọlù nínú àgọ́ ara ní tí a ti fojú ẹ̀rí níjọba ìlú Jogbo ní kẹ́ ẹ lè bá a mọ̀ pé wọ́n ti ń kó àdá àti kùmọ̀ wọ́n ti ń kó bora àwọn olóòótọ́ wọ́n ti ń kó bora wọn lẹ́yìn ọjọ́ ti pẹ́. ìwọ tó o bá ti jẹ nínú ìjọba ìlú Jogbo tó o ti mọ nínú ìjọba ìlú Jogbo o gbọ́dọ̀ padà mọ́ ẹjọ́ náà wa ọkọ̀ rẹ̀ lọ títí tí ó fi rì mọ́ ẹ lọ́wọ́ ni ṣùgbọ́n ìwọ tó o bá ti padà nínú ìjọba ìlú Jogbo o ti kọ̀wé sí wàhálà tí téèyàn ní sunlé mọ́. chai. ẹ gbọ́ ta ni yóò ṣàánú wa nílùú Jogbo. ní ìgbàgbé pé orí àti ètò ìlú Jogbo lẹ́wà ní ìkànnì Cream Radio pẹ̀lú Adigun Kikioro.
ìbàjẹ́ ni wọ́n máa ń wò. ẹkú délé. ìṣubú ni wọ́n máa ń wò. kí ẹgbàdẹrù ó jáde láyé ikú dé. nítorí pé ìwọ tí wọ́n gbé súnmọ́ lónìí tẹ́jọ́ ń jẹ nínú ìbàjẹ́. ìwọ tí wọ́n tì síbẹ̀ lónìí tẹ́jọ́ ń fi síbi ìbàjẹ́ tẹ́ ń búkọ ìbàjẹ́ tẹ́jọ́ mú. wọ́n ti kà ọ́ kún pé ìwọ lẹni tó mọ́ láàrin wọn. ṣùgbọ́n ọjọ́ tí wàhálà rẹ̀ bá dé tó o bá padà tó o ní láyé àwa ti padà o. ìjọba ìlú Jogbo gbọ́dọ̀ sí kíni ọ gbọ́dọ̀ wà òkè ni. ìgbà náà ni wọ́n máa bẹ̀rẹ̀ láti rí títí ẹ gbọ́. ìgbà náà ni wọ́n máa ṣe tán láti máa hùwà àbàjẹ́ pẹ̀lú rẹ̀. ajá ìjọba ìlú Jogbo rúru kọ̀mẹ́ni tí ọba ìjọba ìlú Jogbo jẹ lánàá kò fẹ́ màrí o. nítorí pé adarí ìlú Jogbo bá ti pàṣẹ fún ajá rẹ̀ pé kó gbó. ẹni bá fẹ́ gbó mọ́ ni ó gbó mọ́. ẹni tí kò bá fẹ́ gbó mọ́ ajá ìjọba ìlú Jogbo ò ní gbó mọ́ o. ìwọ tó o bá fẹ́ pẹ́ láàrin wọn o gbọ́dọ̀ gbé ọpọlọ kalẹ̀. ọpọlọ rẹ gbọ́dọ̀ máa jí gidi gan. o gbọ́dọ̀ sùn. o gbọ́dọ̀ máa jí pẹ̀lú wọn ni. nítorí pé gbogbo ìgbà ni wọ́n máa ń play card láàrin ara wọn. gbogbo ìgbà ni wọ́n máa ń jókòó láti wo plan bí wọ́n ṣe lè yí àwọn ọmọ ìlú Jogbo láti kọjú wọn síra wọn. láti fi iná tẹ̀ wọ́n pẹ̀lú ọrọ̀ ajé. nǹkan tó wúlò fún aráàlú Jogbo owó gègé ni wọ́n ní ó ṣe. ọ̀pọ̀ ọ̀gbà míì ó lè jẹ́ pé bàrúfù tó ń pè fẹ́ẹ̀kì òní wọ́n tà fáráàlú Jogbo. kí wàá ni wọ́n fẹ́ ṣe. ta ni yóò jà fún wọn. ìwọ tó o bá lọ lẹ́nu bóyá o sọ̀rọ̀ nínú ìwé ìròyìn àbórí tẹlifíṣàn àbí inú rédíò. àwé ò gbọ́dọ̀ lọ lé o. àfi kọ́ lọ forí pamọ́. kó forí mù síbì kan ni. nítorí pé olóòótọ́ kò lẹ́ni nílùú Jogbo. ó jẹ́ pé ikú mọ̀ ohun tó yẹ kó dáwọ́ àbí ìjìnlẹ̀ kó máa ń lé. ọ̀pọ̀ ọgbà ní àṣírí ńlá wà lọ́wọ́ àwọn èèyàn nílùú Jogbo tó jẹ́ pé àṣírí yìí tó bá jà bí ìlú wọ̀lú wàá tún fi àwọn nǹkan kan búbú kan tó jẹ́ búbú wọ́n á fi bu àwọn ọmọ ẹ̀dá ìlú Jogbo wọ́n á fi bò wọ́n lójú wọn à ní jẹ́ kí wọ́n fẹ́ mọ̀ pé òótọ́ ni ọ̀rọ̀ tó jáde. ọ̀pọ̀ ọgbà ni wọ́n ti àwọn èèyàn tí kò mọ̀ nípa ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ tí wọ́n ti tì wọ́n kòtò wọ́n ti rán wọn lọ síbi tí ó yẹ wọn lọ. ọ̀pọ̀ ẹni tí ó yẹ kó jẹ́ ògo ọ̀la fún ìlú Jogbo tó yẹ kó máa tàn kó máa fi ìmọ̀ rẹ̀ kó máa fi tẹ̀síwájú nílùú Jogbo wàhálà tí ò lè bọ́ nínú ẹ̀ ni wọ́n kó sí nígbà yà o. ìjìyà tí kò mọ̀ nípa ẹ̀ ìjìyà ẹ̀ṣẹ̀ tí ò mọ̀ nípa ẹ̀ rárá òní wọn kó sí nígbà àyà àyàfi kádẹ́dà kọ́sàánú wa nílùú Jogbo ni o. bó o bá fẹ́ sọ òótọ́ ọ lọ́kàn bíi gáàní. bó o bá fẹ́ jàjàgbira fún aráàlú Jogbo ó lọ́kàn bíi bísà bíi àgbogbo àkàlà. bó o bá wá fẹ́ jagun fúlùú Jogbo ó jìra bíi sọ̀hún tògbómọ̀ṣọ́ ni ẹnìkan nítorí pé ẹni tí yóò fi agagbága pẹ̀lú ìjọba ìlú Jogbo tí yóò sọ pé òun fẹ́ gba ìjẹkújẹ àjẹbàjẹ́ àjẹbánu
tí àwọn kan kóra wọn jọ tí wọ́n pera wọn pé àwọn nìmùlẹ̀ nílùú Jogbo tí yóò gbà lẹ́nu wọn, ẹni náà gbọ́dọ̀ múra dáadáa ni o. ẹ gbọ́ ṣàlàyé fún mi, jẹ́ kí mi àti ẹrù sí nínú àwọn táwọn wò tá a fi ṣaṣíwájú, sáwọn ni yóò jẹ́ nǹkan tí yóò jà fún wa nílùú Jogbo, sáwọn ni yóò jẹ́ èròjà tá à ń fẹ́ fún wa nílùú Jogbo, sáwọn ni yóò gbé ìlú Jogbo dé ibi tá a fẹ́, sí àwọn tó ti fi gbogbo ọ̀rọ̀ ìpínlẹ̀ kan tí wọ́n ti sọ di àpò títí wọn, sí àwọn inú yóò gbé ìlú Jogbo gòkè, àwọn tó ti sọ orílẹ̀-èdè ìlú Jogbo tó ti sọ àwọn nǹkan ọrọ̀ ajé tí àwọn ẹ̀yà kan wọ́n ti kó mọ́ra, wọ́n ti pín àwọn àlùmọ́nì àwọn ilẹ̀ tó wúlò fún tẹ̀síwájú àwọn ìran tí ń bọ̀ lọ́la nílùú Jogbo, àwọn ti kó sílẹ̀ fún àwọn ọmọ wọn, wọ́n ti tà á, wọ́n ti pín mọ́ra wọn lọ́wọ́. ṣàlàyé fún mi, ṣé irú wọn tó ń wò níwájú yìí sí àwọn ní ó jà fún ìlú Jogbo? ibi tá a bára wa rèé o. ìwọ tó o bá dúró pé o fẹ́ jà fún ìlú Jogbo, àfi kó o kọ́kọ́ lọ sápamọ́ sínú ibì kan kó o lọ gbàdúrà 40 ọjọ́ 40 ọ̀sán 40 òru kí o sọ pé ìwọ nìkan lọ fẹ́ dájà kó o má fi lé ẹnìkan kan lọ́wọ́ ni. tó o bá fẹ́ jà fún ìlú Jogbo, tó o bá ní pé o ní pátánà kan tí yóò tún stand pẹ̀lú ẹ̀ tẹ́jọ́ máa fight fún corruption nílùú Jogbo, ọ̀yọ́ òun lọ́wọ́ o. ọkàn rí pé ọ̀rọ̀ tẹ́ẹ̀jọ́ dì ní bàbá, ọ̀rọ̀ tẹ́ẹ̀jọ́ dì ní kọ̀kọ̀, àwọn ajá ìlú Jogbo lórí léwájú ojúde rẹ̀ láàárọ̀ ọ̀la. èmi fi máa sọ pé bọ́ọ̀ bá gbọ́n máa rántí àwọn tí ń to ọgbọ́n ẹ láwọn wo. nǹkan wà tí ò ní sọ̀rọ̀ tí ò ní wí tí wọ́n kàn máa wòye ni, àwọn yẹn ló le jù. nǹkan wà tó jẹ́ pé wọ́n máa pè é ṣàkíyèsí, wọ́n fẹ́ràn rẹ ni. àfi kí ìlú Jogbo kọ́ máa wò ní ìlàdúrà tí tá à ń gbà jẹ́ kó rí ń padà wá. àfi kí ìlú Jogbo kó ṣe kẹ́ni kọ́ máa wò ní kí ìlú Jogbo máa ṣe kíni kọ́ máa tẹ̀ wájú ni o. ẹ wò ó, gbogbo ibi tí wọ́n bá fi èmi àti ẹ sí, gbogbo ibi tí wọ́n bá tò èmi àti ẹ sí, jẹ́ kí mi àti ẹ kà sí dáadáa ni. jẹ́ ká máa rántí ilé, jẹ́ ká máa rántí ọjà tá à ń ná lọ́wọ́, ọjà tó jẹ́ pé ní ìgbà táwa bá kù lọ́jà rẹ̀ àwọn kan tó ń bọ̀ láti wá nájà o. nígbàgbé pé àwọn ìran kan bí ìran 12 lọ́hùn-ún wọ́n ti nájà yìí lójúde yìí, bí wọ́n sì ná gbogbo ìmí àti ẹ náà là ń gbọ́. ìnájà wọn bí wọ́n sì ná dáadáa àti bí wọ́n sì ná rúdurùdu gbogbo ẹ̀ pátá lèmi tí ìmí àti ẹ máa gbọ́ ní gbogbo ìgbà. ṣé ọjà tí wọ́n wá ná èwo ni wọ́n fẹ́ mú nínú rẹ̀? sọ́jà arí ni àbọ̀jà bíi. ìwé àkọọ́lẹ̀ tó jẹ́ ìwé ìrántí ń bẹ fún ẹ̀dá láyé ìwọ ọ̀bá mọ̀ kó tètè gbọ́ dáadáa báyìí. jẹ́ kí n fún ọ ní àwọn èèyàn méjì kan. àsìkò nípa àtàn rẹ̀ èmi àti ẹ àjọ máa gbọ́ títí táwa náà fi nájà àti alọ́ ni. Ọbáfẹ́mi Awólọ́wọ̀
àwọn náà nájà tiwọn nígbà náà lọ́hùn-ún ọjà wọn a lè gbàgbé wọn náà ti kọ̀tàn ìtàn tiwọn èmi àti ẹ gbọ́ a tún sọ fún ọmọ ṣùgbọ́n ìtàn èmi àti ẹ tá à ń kọ lọ́wọ́ lónìí nílùú Jogbo kí ló fẹ́ kí wọ́n sọ lórí èmi àti ẹ kí ló fẹ́ kí wọ́n wí lórí èmi àti ẹ. ibi tó o bá wà lónìí àfi kó o ṣe dáadáa ni o. àfi kí mi àti ẹ kánájà rí dáadáa ni o. mo bójú wáyé o ayé ṣá málámálá mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣògo lẹ̀ mo ní ẹ̀ẹ́rẹ́ yìí. kí ni dé sí Yorùbá o ọmọ aláyé kí ni ṣẹlẹ̀ sí Yorùbá o ọmọ Oòduà o. ẹ̀yà kan ló ń lọ wọ́n ní ibi tí wọ́n fojú àwọn rí tí wọ́n fojú àwọn rí ó tó ìjìyà táwọn ti jẹ ó tó báyìí ẹ gbọ́ ṣé kò tó bẹ́ẹ̀ àbó tó bẹ́ẹ̀ ni ṣé ká ní wọ́n ti ṣetán tí wọ́n fẹ́ máa rí lé ni àbí wọn àti ìṣetán wọ́n ní ká palẹ̀ mọ́ ká tó pọ̀ fún ẹ̀ wọ́n ní ká kọ́ pàjùbà náà ká tó kọ́ ayére o. àwa náà ló dalẹ̀ fúnra wa. Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá. wọ́n bá bá wọn sókè wọ́n tún bá wọn tún lálẹ́ ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gbé wúrú. àwọn tí ayé fẹjọ́ tún ti jẹ́ ní àtijọ́ Yorùbá jókòó sílẹ̀ rẹ̀ jẹ́jẹ́ wọ́n fọwọ́ lọ́wọ́. bí àgùntàn tí a bọ̀ rẹ̀ kó bọ̀ ìṣá ilẹ̀ o. Yorùbá ẹ gbọ́ ìgbà wo ni ìrònú fẹ́ dé o. ta ni yóò léèdì wa lásẹ̀bí ìrònú. oríkì máa yí burú. ta ni ọkọ wa bá a ṣe ronú. lẹ́yìn òkùnkùn kiri. ta ni yóò ṣàlàyé fún wa pé ìrònú wa àti àròjinlẹ̀ wa ó gbọ́dọ̀ wà important sí àwọn èrò tí ń bọ̀ lẹ́yìn wa ọ̀la. ilẹ̀ mú pé ọ́ wò. jíjẹ mímu níná lílò fún ìdádúró. ẹ gbọ́ ṣé a ti ṣetán ṣé ẹ ti ṣetán. bẹ́ẹ̀ bá fẹ́ kúrò nílùú Jogbo tí ni àti ń fẹ́ lọ nílùú Jogbo ǹjẹ́ gbogbo wa lájọ wà pẹ̀lú ọ̀mọ̀ àṣọ̀kan ṣé àtúntò ìwé ìlú Jogbo tèmi àti ń jọ máa há sórí tá a jọ máa kà ṣé òun gangan lọ́nà àbáyọ sí ìṣòro tí ń kojú ìlú Jogbo ẹni rí ìwé wo èmi ọ̀nà o. ṣé kí ẹ̀yà máa lọ ni àbí kó dúró àbí àtúntò sí ìwé tí ń tọ́ka bá a ṣe é ṣe nílùú Jogbo. ìlú Jogbo ẹ̀rù máa bà mí o. a kì í torí gbígbó pajá bẹ́ẹ̀ láì torí kì í kan pàtó ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe ẹni máa mú kárí mi. ẹ bá mi bá àgbà ìyá lérè o ẹ bá mi bá àwọn ìbá lérè. ẹ jẹ́ kéèyàn ọmọ amúra àṣìmọ́ rẹ lé wẹ́rẹ́wẹ́rẹ́ ìyẹn ti mọ̀ pé wákàtí kan ní ìlú Jogbo múra ní wẹ́rẹ́wẹ́rẹ́ ni wẹ́rẹ́wẹ́rẹ́. ọgbọ́n lọ́gbà o nítorí wà nílẹ̀ yìí ò tó rò lábala àmàrà mi kí n tó máa lọ fún tòní.
tó o bá rí jẹ máa dúpẹ́. tó o bá rí mu máa sọpẹ́ fún adẹ́dà elédùà. àjàjà tó o bá wá níbì kan bí ayére tó ń forí pamọ́ sí tó ń jáde láàárọ̀ tó ń wọlé lálẹ́ tí wàhálà ìṣòro tí ò gbójú ọ̀nà rẹ kankan àyàfi kó o máa dúpẹ́ ni o nítorí pé ọlọ́run ṣe tún ká ọyẹ nílùú Jogbo bí kí lorúkọ ẹ ṣe gbóná tó bí gbogbo ẹ ṣe gbóná ayé àyàfi a máa dúpẹ́ ni. má jẹ́ kọ́rọ̀ mi ṣòro lọ́dọ̀ rẹ Olúwa má jẹ́ kọ́rọ̀ mi ṣòro lọ́dọ̀ rẹ Olúwa má jẹ́ kí tèmi ṣòro lọ́dọ̀ rẹ Olúwa má jẹ́ kí tèmi ṣòro lọ́dọ̀ rẹ Olúwa ìwọ ló ṣe tolúgbọ́n tó fi gún régé ó tún ṣe dára ẹ̀sà tó ń bọ́ sí fún ó ṣe tọrọ gún lè là tó sì yọnu rárá lásìkò yìí o èmi ló kàn lásìkò yìí o èmi ló kàn má jẹ́ kọ́rọ̀ mi ṣòro lọ́dọ̀ rẹ Olúwa. má jẹ́ kí tèmi náà ṣòro má jẹ́ kí tèmi le jẹ́ kí tèmi náà kó máa tẹ̀ wájú bàbá gba ọ̀rọ̀ mi rù ẹni tí kò yẹ kó mọ̀ ìgbà tí mò ń di bàbá pé Olúwa ṣàánú mi má jẹ́ ń tọrọ jẹ lọ́wọ́ ọ̀tá mi o má jẹ́ kí ọ̀rẹ́ mi ọ̀tá mi kó rẹ́rìn-ín wèrè lórí ayé mi ẹni irú ẹ̀ níwònú oríṣiríṣi ẹ̀rín lọ́tà rìn bẹ́ẹ̀ dá ọ̀bá ti dúró ọ̀tá ò lè rẹ́rìn-ín wèrè lórí ẹ̀dá àyàfi kí ẹ̀dá náà kọ́ra sí kọ́ fọpọlọ sí ni. Adigun ọjọ́ tí ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ lórúkọ alága àkànnì yìí aláṣẹ àti olùdásílẹ̀ barrister Bukola Oguntola Kẹ́mi Ọlá Ogunsáwó gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà ilẹ̀ rí ni o. pẹ̀lú technical director fún gbogbo ìkànnì tá a wà yìí Cream Radio ọ̀gá tiwa káàbàtà Ẹniọlá ọmọ Àfọlábí sportman. aya Olúwa òun gangan náà ló wà ń bì í orúkọ rẹ̀ mọ́ pa mí lẹ́rìn ni n bá béèrè lọ́wọ́ ẹ̀ pé aya Olúwa ló àbú ẹ̀rín ni àyèmí náà ni a gbọ́dọ̀ rí ọ fún un òun náà wàá sọ̀rọ̀ a gbọ́dọ̀ máa bọ̀ fún un nítorí pé òun ni bàbá tí òun ni ìyàwó bàbá tá à ń gbàdúrà fún màá ní máa mú rẹ̀ sí máa tán rẹ̀ aya Olúwa wà ń bì í ọlọ́wọ́ bọ́tì mi ni. bákan náà ní Abdulbasit ẹni tó fún akáàkiri àgbáyé nínú sport lédè Yorùbá kéèyàn tó bọ́ sórí abala bíi tí mo wà yìí. ẹ má gbàgbé pé Cream Radio rèé ẹ bá ti dórí Facebook wa tàbí YouTube wa ìyẹn ṣáà ti ṣàwárí ẹ̀ àti ní Instagram wa agbóńbẹ̀ fún ìdígbìmí 24-hour service àtọ́ moment yẹn ara o. Adigun àdá kì í kú lágbẹ̀dẹ ìran kọ̀ọ̀kan búlẹ̀tì mànàmáná tó sojú ọ̀run wàrà ọlọ́run ọba mi ni kì í ṣàgbára ẹnìkan wọn. nọ́mbà tó jáde sọ́dọ̀ mi rèé 081-2428-9474 081-2428-9474
9474 ní nọ́mbà tó jáde sọ́dọ̀ Jogbo. Adigun Kikioro lórúkọ tèmi. lọ́jọ́ mẹ́jọ á pàdé lórí àti ètò ìlú Jogbo ní ibi tí màá ti fún lọ́tún. ó rẹ sáà ti mọ̀ pé oríṣiríṣi àrà la máa ń dá nílùú Jogbo. bá a bá rẹni tá a tì mọ́ lílọ́nà àìtọ́, a rí ẹni tá a sẹ̀ ní kábà tá a tún sọ̀rọ̀ ọ̀rọ̀ sí yàlàyàlà yòlòyòlò. ẹni tá a fi ọ̀rọ̀ tá a tún fi nọ́ọ̀kì ẹ̀ dáhùn. olóòótọ́ táwa fi ọ̀rọ̀ nọ́ọ̀kì ẹ̀ dáhùn mọ́lẹ̀. ní tá à ń ṣe nílùú Jogbo náà. Olúwa nìkan ló lè ṣàánú wa. ẹ kú kalẹ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.